da bayi ke o mo ko de wa wo gbogbo bile aye o nde si wa ri ko ti e de wa aye mi gan sole ma so wi pe emi to je pe oba ti mo je oba lori gbogbo un laye kin sese tu ma wa yi ka kin to wo kini mo fe se mo de ro gbogbo e mo ro aro jinle in fact mi ti e de wa ri gbogbo awon eyan to le enlight mi pe kini kin se nigba ti mo ba de wa ti wa huwa ti o da won ma so pe oba leni o de huwa ti o da laarin ilu ara temi o gbudo ri be mo ran awon eyan nla nla lowo mo ran awon eyan to awon eyan to lami laka mo ran gbugbu won lowo ewo wa ni ti temi sin omo mi to wa ni ti olo fe sojo bi mi o de mo bi mo se ma dodo e bayi Ya te oye, o ti e ni mo surprise package ti ma se fun eni so ti mo ba gbe e de sugar land ton wa ri aye ti mo ma fi eje nbe o wa mo kan ti mo fe pori awon eyan nla nla mo ma invite wa mo ma invite awon loba loba awon eyan nla nla ninu aye mo ma invite won wa tu wa gbo eyan kan pataki nbo ti mo ma invite wa lo si MK Adiola na nbo o ma wa ifu si oba fe mi awo lowo no ma wa mo se kiri fun e pe mo ma ku no ma wa tugbo o sunmi abasha o mu wo noju ah o no lati buwo no ma wa tugbo gbo awon eyan la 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 e ma ki pe ni ti ojo bi e to ma se ni ori to nbo omo mi yo mo ni gba ko pe o ma toju mi mo ni gba ko eyan eyan ti e sure but mo kan ti ronu pa mi tori mi mo kan ti mo le se fun e mo wa ke mi ti ni gba pe ile ti mo ma se ni odun to wo e sugar land ma gbe e lo to ti ma lo se eh a de da fun e o fori ade mo fi gba dua fun e pe wa pe laye wa gbo wa to wa dagba owo nla owo lotun owo losi owo lowo okunrin owo lowo obinrin owo lowo ijuju owo lowo pupa owo lowo iwo owo lowo akada gbogbo e patapata na ma ko fun e o de pe igba odun odun kan ni a da fun e eh mo nbo mo ma kan lara nsin Seya, Aliba, Alita Kapalia, Kumbi, Aiko, Doctor Woody, Baram, Afo.